tí mo wọnú ilé, ipò tí mo bá àǹtí Sùnmbọ̀ àti àbúrò mi obìnrin, ó jẹ́ ipò tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo rẹ́jẹ̀ tó ń ṣàn lọ ṣàlàlù. Bẹ́ẹ̀ sì rèé, àǹtí Sùnmbọ̀ wọn ò dẹ́kun àti máa tìka bojú ara ọmọbìnrin yìí. Ẹ̀jẹ̀ èyí kọjá ẹ̀jẹ̀ tí máa ń jáde tán bá gba àbálé lára obìnrin. Nítorí nígbà tí ọ̀rẹ́kùnrin wọn máa kọ́kọ́ bẹ́ẹ̀ mi ṣe tó ń tọwọ́ bọ̀ mí lójú ara, ẹ̀jẹ̀ tó jáde kò tó ìtẹ̀mírí tó jáde lára àbúrò mi. Mo kígbe, mo pariwo ẹ gbà mí, ará àdúgbò ẹ gbà mí, èèmọ̀ rèé o, èwo tún ni àǹtí Sùnmbọ̀ tún gbé dé o. Ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́. Nígbà tí mo sá bọ́ta wípé kí n tó ké gbàjarè káwọn ará àdúgbò kí wọ́n lè gbà mí, ó ní àǹtí Sùnmbọ̀ súré fà mí padà. Wọ́n gbá mi ní ìgbájú, ojú mi wò bàìbàì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní wọ́n ohun tí ò jábọ́ nílẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àṣẹ bí mo ṣe ń pariwo ni arákùnrin kan tí ń kọjá lọ lójú ọ̀nà ló wò pé kí ló ṣẹlẹ̀. Arábìnrin pariwo kan gbóhùn kan gbà á, kò rẹ́nikẹ́ni gbà á. Láìpẹ́ ló tún ṣàkíyèsí pé àǹtí Sùnmbọ̀ tún bọ́ síta láti wá fi agídí dá mi padà sínú ilé. Arákùnrin ọ̀hún ló wá lúgọ síbi fèrèsé àǹtí Sùnmbọ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Níbẹ̀ ni arákùnrin yìí ti ń gbọ́ ohun gbogbo tí àǹtí Sùnmbọ̀ sọ. Tèmi ò tiẹ̀ mọ̀ pé ó ń ká ohun àǹtí Sùnmbọ̀ sílẹ̀, ń ká ohun wọn. Gbogbo bí àǹtí Sùnmbọ̀ ṣe ní. Má lọ, ẹni tó bá wọn ẹni kò lọ sọ fún. Ta ló máa gbẹ́ gbọ́ pé obìnrin bó obìnrin lò pọ̀? Ṣebí obìnrin ni mí, obìnrin ni ẹ́, àti wípé o fẹ́ sọ̀rọ̀ pé ọ̀rẹ́kùnrin mi ń bẹ ṣàṣemáṣe. Àwọn èèyàn tó bá ti wá ń bí a máa ń gbowó lọ́wọ́ wọn, wọ́n ń bá yín ṣàṣemáṣe lọ́sọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ ni mò ń sunkún tomijé tí ìbínú jẹ́ pé ṣé mi ò tó yín ni àǹtí Sùnmbọ̀. Èmi ti fara tèmi ṣèrúbọ fáwọn àbúrò mi kẹ́ ẹ má bàa fọwọ́ kan àbúrò mi. Èmi ti fara tèmi ṣèrúbọ fún yín àti ọ̀rẹ́kùnrin yín àti gbogbo àwọn àlejò tó bá ń wọlé, tó ń bá mi wọlé, tó ń bá mi jáde, tó ń jẹ dòdò mi, tó ń tọwọ́ bọ̀ mí lójú ara, tó ń tẹ̀ mí gbogbo òrombó àyà mi tí wọ́n sọ di ohun ìṣeré. Alẹ́ mi ti fara tèmi rúbọ. Àmọ́ ẹ má dọ́dọ̀ àbúrò mi. Obìnrin kan ṣoṣo tí mò ń rí wò lójú tí ìyá mi fi sílẹ̀ lélẹ́yìí. Bẹ́ẹ̀ làǹtí Sùnmbọ̀ nà mí. Arákùnrin ọ̀hún, gbogbo ibi tó o bá wà ilẹ̀ rẹ o, gbogbo ibi tó o bá tẹ̀ yóò máa gún fún ẹ, yóò máa jẹ́ fún ẹ o. Mi ò mọ bí bàbá mi ṣe gbọ́. Kò pẹ́ làwọn kan bẹ̀rẹ̀ sí ní wọlé jọ pé bọ̀dá ọ̀hún ló ké gbàjarè sáwọn èèyàn pé ẹ máa bọ̀, nǹkan ń ṣẹlẹ̀ ń bí nǹkan kan bí o. Àwọn èèyàn wọlé wọ́n rí ẹ̀jẹ̀ tó ti pọ̀ lórí ibùsùn, ẹ̀jẹ̀ ìsálá ló ti ń lọ. Kí ló ṣẹlẹ̀ láwọn èèyàn kan ní kí eléyìí ò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ o. Ẹ kọ́kọ́ gbọ́mọ lọ ilé ìwòsàn náà. Wọ́n gbé àbúrò mi ọ̀hún, wọ́n gbé dìgbà ó di ilé ìwòsàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá, ìbànújẹ́ ò ní kàn yín, kò ní kan lé yín o. Ìbànújẹ́ ò ní kan èmi náà, kò ní kan lé mi. Ní ilé ìwòsàn ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó níbẹ̀ náà ti ní wọ́n ti tọwọ́ bọ ọmọ òun ní ojú ara ní ọ̀nà tí ò lẹ́tọ̀ọ́ nítorí pé ọmọ òun sì kéré. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹni tó lẹ̀mí ó ṣe bẹ́ẹ̀, ó gbà lọ́wọ́ ọmọ náà o. Ibẹ̀ ni ìbìnújẹ́ mi ti pọ̀ sí, tí mò ń sunkún, tí mò ń gbéra sọ́lẹ̀. Mi ò ro tèmi mọ́, àbúrò mi ni mò ń rò. Bàbá mi wọlé. Nígbà tí bàbá mi wọlé, ó ní Yẹ́misí dáríjì mí. Ó fọwọ́ lé mi léjìká, mo yọ́wọ́ bàbá mi dànù. Mo ní bàbá mi bá rẹ̀ dà sọ́hun, bàbá mi Àjàdí ò ṣe dáadáa o. Ẹ wo, tọ́yìn ti fẹ́ máa gùn jù. Ẹ pàdé mi nínú fọ́nrán tó kàn láti mọ ohun tó tún ṣẹlẹ̀. Èyí ni ìtàn ayé òtítọ́ nípa arábìnrin Yẹ́misí tí àǹtí rẹ̀ àdúgbò tó ń bá lò pọ̀ tó ń tàwọn àbúrò rẹ̀ nínú ayé Inside Life.